ṣé ìfún ìdí ni ọpẹ́ dúdú kì í sọ́lọ́wọ́n ọba Àlàó ọmọ Àjàní Sàlátù kì í súnmù ọmọ láéláé máa dúpẹ́ dúpẹ́ ọmọ Àjàní Bello yín dúpẹ́ bá mi Sheikh Muyideen Àlàó ẹ̀kú ọdún àṣẹṣà àmọ́dún ọdún ayọ̀ lẹ́sìn máa ṣe oníwàásí àgbáyé àbùkù oníkan yín ẹ̀ ní dá àgbáyà bá mi Àlàó ọlọ́dún ní mọ́dún ẹ̀bí ọdún bá ti dé o elékùkù ní mọ̀tí ẹ̀ lárèrè oyin mọ̀tí ẹ̀ nínú kókó ìbẹ́jọ láṣẹ mọ̀tí ẹ̀ nínú àpà bá mi Àlàó mọ̀tí ẹ̀ láàrin wa ọmọ Àjàní Bello ọdọọdún láàárín orógbó ọdọọdún láàárọ̀ Hausa ọdọọdún láàárọ̀ mọ́bì lórí àtẹ ẹ̀sọ́dún èyí àjọ péjú ṣe tẹ̀mí ni ìgbà ilé ẹ̀yìn eléni Àlàó ọmọ Àjàní Bello máa gbọ́ àwọn ilé ẹ̀yìn eléni bọ́bádà mọ́dún kájọ fà ìkúdẹ́gbẹ̀ẹ́ra ni bàmí Àlàó wádìílé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ọmọ Àjàní Bello jẹ́ wọ́n arẹ́lẹ̀ bàbá rẹ̀ ọmọ arólú owó kú ọdún o arólú owó ọmọ arówó ti mọ délé ọkọ Àlàó tó níta ní ibi kálukú lọ́jọ́ ìyá rẹ̀ lójú àìsí ilé olóògbòjò ìkànmọ́lé ọmọ arólú owó bàmí Àlàó ọmọ Àjàní Bello ìkànmọ́mọ́lẹ́kọ̀ọ́ má ṣe mẹ́kú mi òní mi òjò ọmọ arólú owó ọlá mi òjò ọmọ adélẹ́sùkẹ́ o òjò má bàárẹ̀ mi ò ní jẹ́ bàmí Àlàó ọmọ Àjàní Bello bọ́yọ́ lọ́lẹ̀ fò níbùmí bájídé nìyàn ọmọ arówó sí mọ délé ọkọ ẹ̀sà lólògbé ọmọ arọtíwẹ̀ bí òjò ọmọ arólú owó òkú ọdún ọ̀pá tẹ́rẹ̀ ní ìsàwọ bàbá yín ní òde sílò àtòrìlẹ̀gbẹ̀ láwọ bàbá ẹ̀yìn òde ìjẹ́rò kọjọ́gí kọjọpẹ́ ló ti mú gbòòlèrò dí gágá alákàrẹ̀ kú ni bàbá yín bájídé ọmọ adélé tejiteji ẹ̀sà lólògbé ọmọ arọtíwẹ̀ bí òjò ọmọ arólú owó mọ̀ wà nílé àwọn bàbá rẹ̀ ẹ̀yin tún lọ́mọ Olúyọ̀lé ọmọ ajó orosùn Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajẹ̀gbífì karahun fórímù ìlú Bíkúnlé ìlú Ògúnmọ́lá ìlú Àjàyí ìlú Òjó ìlú Ẹ̀fúnṣetán Aníwúrà Ìyálóde ìlú Ìbàdàn ọ̀pẹ ẹ̀jàyè lábílẹ̀rìn Ògúnmọ́lá ọmọ arólú owó wọn a ní sẹ́kùn mí jagun ní àbí ọ̀jagun ọmọ Olúyọ̀lé ọmọ ajó orosùn bá mi Sheikh Muyideen oníwàásí àgbáyé bẹ̀sẹ̀ wá sọdún èyí nínú owó nínú ọlá nínú ẹkú baálẹ̀ ọ̀rọ̀ ni talẹ́ni tọ́rẹ́ mi wá tó ní àpèkẹ́ àjọba táwa báńkì bàbá mi èbí ọmọ yín ni Alájà Abbas Alẹ́ṣinlọ́yẹ́ àwọn wọn lẹ sọdún èyí àjọ péjú ṣe tẹ̀mí ni Àjàní arólú owó ta ló lè na yín lóde ọmọ Àjàní Bello àní ta ló lè na yín lóde o arólú owó ta ló lè na yín lóde ẹnìkan èsì wá kọlù yínmíyínmí Àlàó èèyàn kan ò sí wá kọlù lábẹ́ arólú owó ta ló lè nà yín lóde àtọmọ arólú owó àtayà arólú owó ó ṣe ọba wọn lálejò ọmọ lọ́la ni wọ́n èmi Àpèkẹ́ àjọba tánà ń kíyín pẹ̀ ní fọdún èyí ṣàṣemọ nínú owó nínú ọlá nínú ẹ̀kú baálẹ̀ ọ̀rọ̀ ni.